ọgbọ́n ló lè yé ọ̀mọ̀ràn ló lè mọ̀ ọ̀rọ̀ lẹ́ṣin òwe. wá. òwe lẹ́ṣin ọ̀rọ̀ o. bàmádé ò bá. kéde ọrùn rẹ dà. mo rè wẹ̀ ní bàbá mi mo wá pé n bọ́ sínú ilé kó mọ́. má bọ́ lé. àrọ́bá tẹ̀sí ẹ̀ òun ni. oromadi yé ọmọ àṣà ìyá rẹ̀ lọ́màwòdì ìyá rẹ̀ tọ́màwòdì gan kò jẹ́ fi gan ṣeré gbélé ń ta sí àṣàdì bàbá àṣà. ògbọ́gbìnrin owó ọ̀yà lágbẹ̀dẹ ni ògbọ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àjà ọ̀yà ń bùsọ̀ ọmọ pẹ́ ti ń kọjá lóde ọmọ Oòduà ni èyí ti rí kí ni sí ọ́ òun fojú dúdú wo nírú ọmọ pọlọjọ ọbẹ nírú ṣe rẹmukẹlẹ rẹ rẹmukẹlẹ. ẹ má bínú bàbá mi jẹ́ lọ. kí ni sí ọ rí. èmi tí mo ti pa kóróbójú ayé tí mo gbáyé jẹ tí mo dòdìdẹ ní gbogbo lẹ̀kílẹ̀ mo sá gijan mo rìn gijan mo rìn gijangijan wọnú àdó mo gbádùn mi mo dòdìdẹ ní gbogbo lẹ̀kílẹ̀ ẹ ti rí nǹkan kan.